Ekonuko amunda baba eko osa ojo bi ele ni adekunle ogoji odun sulemona mi wa sako adekunle wa sopo odun laye yusufu amunda o ama eko pataki yusufu mi amunda de amunda eko tanpe ni baba eko se ojo abi ni wa sako Ata kono bi wa saye ba di ba seriki Si ba ba ndo to si tu yo seriki o Opo mo no bi ba di ba saye Si o gba suno ba di ba go toku Opo mo no bi baba kalimo o Si o lodun marun e go toku Oko ni olomewa Sulemona mi o Mo fe ka ni gba gbo wi pe Olorun o ba ki se nkan Bei la yo Olorun ba ko se bi Gbogbo nto se Sulemona mi la fi mo po Olorun mi wa de kunle Omo sosan bi owo omo to so ton so ton owo baba imon
Ola di meji baba wa juda okiki ola baba wa jud ola mi lekan ramadan ewo awon omo yin oni sanku lase olohun omo sosan bi owo awon ti e wa ni kinki e pe long life and prosperity latori tin baba eko patapata gbogbo won ni kinki e pe wa so podun laye awon ti e gangan won tun ni kinki e latori sodik ogede oni kinki e be na ni jamiu daguro o na ni kinki e asake na ni kinki e pe long life and prosperity lati person na ni kinki e pe igba odun odun kan sajeri ni kinki e meni eko na ni kinki e kocho ni kinki MC Elere na ni ki pe long life and prosperity emi fura mi gan tu wa ki e babe ko pe wa shamodun ododun la ro mo bi lori ate brother mi nko ni se enu aye long life and prosperity Yusuf epo tigbetigbe lo tin bolugbon se to ba re sase ti alokan ele ni ta wa be se igba odun ko Amu je ko wa se pupo dun o pelu pela lafia o lo ma fi loli aye o on pele ni gigun lo ma fi se ni aye o oni wo wo ti o amu je ko o kia kia o intercontinental awon non kia o suri alawo ma jiba o oni king kia o itele non kia o ade bayo femi o non kia o Oni igba odun adun kan ni o wa se pupo dun o oni wowo ti laye igba odun adun kan ni oni sase ti laye gbogbo awon ton se ti ata awon ni kinki o incoming country yo gongo kulodo won ni kinki o omo baka toni kinki o MC Elere na nki e o wa se pupo dun o ogede ni nki e iyan data si mu omo dakuro na nki e o pe rojo a pop champagne a je amu atuji lale Ati ruka ni bo lo da baba mo le kini o se eyin o gbo nkan kan mo ti gbo e wo pe le ni birthday baba eko gogo eko nu eko gogo gogo alaye o fun yin rara happy birthday to you jare baarin alaji isuwa kitunde amuda owo baba yi money ifoko ba le baba okiki baami e ti sodun ilagbara lo e se mi igba odun odun kan ni fun yin e ni ran ti ojo mi ke bu sekun ajaro aburo ni jale lori e wa ni riku aya e ni riku omo lagbara lo e ni fodun ele dagbere faye baami long life and prosperity emi gogo monkey ati ruka ta lo su wa ran mi sin alaji kasim yoda oni kinkin o le ti sodun e se mi lagbara lo e alaji sodiki ogere na ni kinkin oni gba odun odun kan ni fun yin janu daguro oni kinkin o le ti sodun e se mi lagbara lo e gbogbo awon babe ko team la papo babe ko fans club gbogbo won ni kinkin won ni gba odun odun kan ni fun yin lagbara lo ba mi ko ni baje lai la ni lojo bi mi ba baba mo dupe Kẹ́ni tún mọ ojú ọbọ̀ta, ojú ọbọ̀ta. Ojú ọbọ̀ta. Ẹni kí ojú ọbọ̀ta, ẹgbẹ́ bọ̀dé ìbá wa yẹ, ogún ni fa gbé wà. Ní tó gbé wà ni pé, ojú ọbọ̀ta! Kí ló lè tó yìí? Èwo ló ń jú ọbọ̀ta, ojú ọbọ̀ta? Kí ló ṣẹlẹ̀ ọdún bá ṣẹlẹ̀ kẹsàn-án? Ẹ wò, ìfá yóò gbé pírọ́blẹ̀mù yín wa. Ẹ ti fa ẹ̀gbẹ́ wa tí mò yìí, Akíntúndé ni ojú ọbọ̀ta. Akíntúndé ojú ọbọ̀ta. Yusuf Amuda Akíntúndé Oyo bọ́dà! Òun ni mo rí lójú ọpọ́. Ó ọmọ ológo ńlá kò ní bàjẹ́ fún ẹ. Orí lọ́jọ́ bí ẹ. Àbúdé Èkó ni lọ́jọ́ bí ẹ wá ṣọ̀pọ̀ ọdún láyé. Ó ní sọ́mọ̀nù, ó ní sáyànà. Àwọn táwa lórí kí máa kí ẹ. Àlàó bà láìka. TS1 Jaika Band Pride oníkàjẹ́ kí wà ṣọ̀pọ̀ ọdún láyé. Kéésì ọmọ dágúró oníwà ṣọ̀pọ̀ ọdún láyé. Jamiu Daguro Starboy o ni ati ri ayide mo lowo ni pe bae awon ti ogede sodiki mi o wa so po dun laye o baba e madu ola di meji mo ki e baba wa juda o kiki ola happy birthday ti baba wa judu baba ola mi ni kon ramadan olowo aso po dun laye asake o ni gaje pe happy birthday ti ola ba prosperity beni eko o ni wa so po dun laye sajeri o ni happy birthday ti mo de eko o ni sonu
Gbogbo n to se Suleiman mi la fi mo polo mi wa adekunle be yo ba loyun sinu ma ni ba ti obi o be ka ni to loyun to bi ti ala o ma ni ba ko dupe ni be yo ba bi mu ala o ma ni ba ti o gba sunu o be ka ni to bi ti e to gba sunu ma ni ba ko dupe ni Lo je mba mo fe wa Yusuf mi o opo ni o se 20 ni aye mbi opo ni o se 30 go to ku iwa se 40 yo o go ti odun wa sako wa se 50 yo ami wa se 60 yo ami wa se 70 go to ku wa se 80 se o wa se ju be lo ko mi Yusuf ninu ola pelu dera o pela la bi amuna eko eko nu eko mi amuna o bi mo pa pa bi mo pa se gege se gege bi mo mura se mi la o kin to so amuna ala gbere lo no to mu go ni mu tu ba mo de le aro mo se ba o ni Rani kaun ma wa ya Ala Wonder de lo le ni lati lo ti se ojo mi baba ni wale ilahi ala urabi dakun ko fa nu soro mi o
gbogbo mo to ba so pe ko si kini ko toju yaju baba un lo mo na adagba o akoda mo ju ba bi to sere ase daye mo won ase ba bi to sere kere mo gba ni mo ya ile ara alade te giri na na to mo Oni mutuba, wotele ara mutuba. Ogu oni re, ndauzi daku amaje. Shise, ah, ala uti de kosi dino e, eno dino, nzo kosi dino ba o. Bili aye shelo leso leso, bobo lokwa ye kata umadura. So badi mo ele si ikaro olohun ba oba to ngba te ku to mo te dongala yo ni kalo kulojojumo ape olohun ba tare bi ela o preso leko ah leko yi Kere umo gba ni mo ya ni le aro alagbede ni lo to mo ni mo to wa o de le aro mo se ba o go di re na na bi na ko ma ma je ogu ah ala o ti de ko si ni ro ni du yo so pe si ki ba igba ti mo kori ala o ma di ba ya degunle e ri pe mi o ki saba bere re bayi degunle sugbon tori ore mi ni ogun ogun ni le jaja ogun ni re wa jede ogun gbena gbena wa jojegi sugbon ogun ore mi owo lo je owo lo na pastali lo gba ala o ogun lati le timoti mo ogun ore mi baba ni wale ogun onile nkan ti e ogun oki sogun gbena gbena to njogeji ah ogun ti e owo lo nka ma di baba ni wale ogun ore mi ko le o se o me ko pataki omo ogun de mi e je ta la mi sule lerigi be sa jala wa yo ala o ti de ko si ni du ero ni du e so ko si ki ni ma o ala wa de ma ma de wa le ogun ala ogun oni le wa ma ja ja o ogun oni re wa je de yo ogun gbana gbana mi o je ki lo je baba tari mo sugbon ogun ore mi baba de wale owo lo pa baba tari mo omo ogun de mo gba weto Baba Olorun lo song gbo Beyan to kan juju se eledu mare lo eru eyin lo ma je Bawo eyan nje ni njini kutukutu to je ni toni se lapa Yo mo pe kirakita o sadola Olorun ba ni kan lo fi se eru eni o mo nu te pe sila ere lo mi ni asaku E je ka bolu wa kan ba to laye Eja ka bolu a o ala ora Eja ka bolu a
oba to laye e ti aboluwa o alaora ko fun wa lowo ko fun wa lomo lo ba fun wa lowo pe lomo to ka ma tori owo pe lomo olowo ati owo tori owo pe lomo e so aye na je baba ile owo pe lomo e so aye na je Happy 40th to you. Emi ase pupo odun laye. Ninu owo pelu omo baba Eko. Baba Iman, Iba to ladi meji. Iba wa Judasu. Owo baba okiki ola. Yusufu mi amuda de o. Ako ni. Aye si mo e. Ai ni mo e mo. Olorun ma fi isa dowo. What's in my bay? I need them all on my visa. I don't know where I'm at. You see me, I can do it. I like to do it. I want my baby. I want you. Popo, I like to go. I need the Lord. You know, Lord, you go down. Oh, yeah, I'm going to go. I'm going to go. I'm going to go. Many coconut in care of a lot of you. Oluwaleko Oni ikie o amuda e o Jigon baba o jago ni ikie o amuda e o Hey, get that mess, you're the key, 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 you Oyo koyo ni nke o awoda eko Ti kon baba oja lo ni nke o awoda eko Ibrahim pele lo ni nke o awoda eko Saudi lo ni nke o awoda eko Eset asiko ni nke o
Tasim Adesina Boni Kiki Abuja Eko Bori Eladui Marie Odo Nuto Abuja Eko Asakani Kiki Abuja Eko Sipopi Odi Kiki Abuja Eko Sadiki Allah Omoni Kiki Ili alabanji oniki ikie o Aso system funo oniki e o Mombia nisa sabayka oniki e o Isa la vini orindako oniki e o Atonda yensha kora ashidi Muri koko koko oniki e o Soja ma banke kuna oni ikie Isa bade o ina jogi e Isa bade o Isso bado Orokilawa TV re o Orokilawa TV re o ohun ni e mo wo Orokilawa TV re o ero ti roko ero ti rodo etu yaya wa mo ni e wa gbo labare lenu mi mo la laduke jantale mi je nitori orokilawa tv lo gbe mi dode oni ko si nte ba nfe te oni ba lori tv iwon bo sere daraya bo sere orita ge ani asa ti sele yorubo gbeyin rara mo wa sadura fun gbogbo lolu fe orokilawa tv patapata abudi ni to lokun abudi ni to losa lolo lorun bowo yin oni kan sa lapo orokilawa tv ohun ni e ma wo